kí ló dé táwọn èèyàn fi ń wọṣẹ́ táwọn èèyàn fi ń lọ́dọ̀ àwọn alukohan wal arrafun àwọn tí wọ́n ń sọ pé àwọn ọmọ ìtọ́pamọ́ kí ló dé táwọn èèyàn fi ń lọ sẹ́ẹ̀rí tó máa ń gbé àwọn èèyàn lọ ìṣòro ni o nínú iṣẹ́ táwọn àfáà súnà ó ṣe ńlẹ̀ Yorùbá òun náà ni pé a máa pẹ̀bọ̀ rẹ àbí a máa wá fún àwọn èèyàn ní àbáyọ lérí ìṣòro tí wọ́n níyẹn tí wọ́n fi ní ṣẹbọ àmọ́ kéèyàn kàn ní kọ̀dá kéèyàn máa wọṣẹ́ kí bó láwàá ṣe tí nǹkan bá dàrú èèyàn wá bá wà sí débẹ̀ àbọ̀ wà sí ló ṣe àbọ̀ wà sí èsì sàǹfààní wọ́n ní tá a bá gba kankan lọ́wọ́ méde á fi mí ṣe kí ni á fi rọ́pò torí pé àwọn àfáà ti pín sí méjì ilẹ̀ Yorùbá àfáà súnà àtàfẹ́ ẹlẹ́bọ ọ̀rọ̀ yẹn máa ń dùn wọ́n ipe ẹ̀ ń pè wá láàfẹ́ ẹlẹ́bọ irọ́ àwọn ọ̀mọ́rì iṣẹ́ tó ń ṣe yẹn náà lọ́sọ̀ọ́ di àfẹ́ ẹlẹ́bọ tó bá fẹ́ di àfáà súnà ìwọ náà bọ́ sínú súnà ìṣẹ́jú mẹ́rin fi bọ́ sínú súnà ọkàn yọ ọkàn rẹ padà náà ni pé òṣè ṣírùkù má tàwí ìdílọ́mọ ṣe kí ni lọ́mọ ṣe òṣè bídí àmọ́ súnà lọ́mọ ṣe kìí ṣe pé wọ́n ṣe ń gba fọ́ọ̀mù tó wà fún yẹn nọ́mbà yìí pé nọ́mbà tẹ̀ wọ́n wò fọ̀ nínú alùsúnà irọ́ o bọ́ ọ bá ti yí padà tọ́ lọ́mọ tẹ̀dálẹ̀ kìtàbù àsúnà nígbà náà ló ṣe kí ni o ti dé súnà náà nìyẹn kọ̀ọ̀kan kọjú sí Kùránì kọ́ dẹ̀ máa lọ àdìsí ayé àkọ́rán làkà yìí oníwòlò oní ọmọ òwòsàn náà ni ọ̀kan ó ní ẹni ká mọ̀ tẹ̀yẹ̀ pẹ̀ má ẹni ká mọ̀ òwòsàn má ṣé kébi ọ̀pá wá ni ó ní ṣé kébi ọ̀pá wọn ni nígbà wo lébi ò ní pa ọ́ tẹ́lẹ̀ ó dòkó lé àga Ọlọ́run oní ntọ́lọ́wọ́ bá mọ̀ wọ́n náà ṣe kí ni wọ́n náà mọ̀ ọwá ní ebi ò ní pa ọ́ nítorí jẹbi lọ́gán ọ̀pá àtọ́rọ́ padà wọná Allahumma innamal ghaibu lillah ayé mi tó ní o Allahumma innamal ghaibu lillah Allahumma bá ní ẹ má wà lóbòmí ọ̀dọ̀ Ọlọ́run ni ẹ wá sí inú àwọn ìṣòro òun náà ni pé kábímọ ká ní a fẹ́ wo àkọsẹ̀jáyé rẹ̀ ọ wà nílẹ̀ Yorùbá bí o sí jama wọn ò fẹ́ kọ́ mọ̀ yẹ kó ṣe wàhálà káwọn kan sọ fún pé lágbájá olórí ibu ni ọ láyé o ká tètè pa á ètò mẹ́ni yẹ yóò lówó ní ayé o káwọn tètè máa tọ́jú ẹ̀ torí òun ni ọ là wọn nínú fámílì àwọn àkọsẹ̀jáyé ni wọ́n máa ń wò lẹ̀ Yorùbá àkọsẹ̀jáyé yẹn ìbẹ̀rẹ̀ àtàrin àtìgbẹ̀yìn ọmọ yẹn kò sẹ́nìkan tọ́mọ lẹ́yìn Allah ẹni bá ti wá lọ lè wo àkọsẹ̀jáyé ó ti dẹ̀lẹ́bọ̀ ẹlẹ́ẹ̀kejì ni tí máa ń tí àwọn èèyàn lọ lè wọṣẹ́ òun náà ni iṣẹ́ àṣelà ọmọ yìí ó ti dàgbà ṣe carpentry ni kọ́kọ́ ni àbí tailoring ṣé kọ́ máa ṣòwò ni àbí kó lè kàwé ṣé kọ́ kàwé ni àbí kó lè kéwú wọ́n wà lọ́dọ̀ àfáà tí ò rí náà ipe kọ́ bá wọn wò ipe iṣẹ́ wo ni iṣẹ́ àṣejèrè ọmọ yìí eléyìí náà wà lẹ́ Yorùbá ẹni tọ́mọ bẹ̀rẹ̀ ọmọ àti parí ẹ̀ àti iṣẹ́ tí ó ṣe tí ó fi là ta lọ́mọ jama Allah ẹlẹ́ẹ̀kẹta nínú tí máa ń tí àwọn èèyàn lọ òun náà ni ká lọ lè béèrè sí ìyàwó ta fẹ́ fẹ́ àbọ̀kọ ta fẹ́ ní ṣẹ́ṣẹ́ rí abala yìí ibi adé yẹn ó lágbára lọ́rùn àwọn ìyá wa lẹ́ Yorùbá gan àtàwọn bàbá wa tí wọ́n ti gba súnà àìmọye àwọn ọ̀dọ́ tí wọ́n sunkún lọ́wọ́lọ́wọ́ bí ìṣe sọ̀rọ̀ yìí níbo sars sísítà tí mo ní mo bá sọ̀rọ̀ yẹn mo lọ lé wọn bàbá rẹ̀ ó ní inshallah òun ò fi fún mi kí n pa àwọn èèyàn mi wá mo bá dọ́dọ̀ ìyá mi ìyá ní Ibrahim ọ̀rọ̀ orí báwọn èèyàn kan ní kankan rọ́ ọmọbìnrin kó sì ní wọ́n máa fẹ́ ẹ̀ẹ́dí á lọ lè wádìí sí ẹ̀ẹ́dí á lọ lè yẹ̀ wò yóò wá gbọ́dọ̀ afọ́jú lọ ọ̀dọ̀ afọ́jú ni ó gbà lọ tí ò rí nǹkan kan láwa ní ìrẹ̀lẹ̀ tó gbogbo bí dáwà yìí afọ́jú ni jama àbí kìí sáfọ́jú pẹ̀lú àyàtà kan látọ̀rọ̀ yìí wọ́n láyà afọ́jú ni òun kan wá kọ́kọ́rọ́ rẹ̀ tínú lé ń wá kìkìtì ìpè ẹ̀ bá rí kọ́kọ́rọ́ mi mo ní bàbá má forí ibú sayọ̀yọ̀ mọ́ ọmọ bíi tí kọ́kọ́rọ́ wà ọwọ́ àlọ́ fẹ́ mọ tí ó ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó lẹ́yìn 20 ọdún tán ṣe kí ni tán ti fẹ́ra wọn lẹ́kùn máa ń gbá wọn náà lé nígbà mí lẹ́kọ̀ọ́ kan tọ́wọ́ òpé lẹ́kọ̀ọ́ gba òun yóò gbà bẹ̀ ẹlọ́mọ̀tà ìsànú wa bẹ́yẹn bá ti gọ̀ tọ́ọ̀ bá ti ṣe súnà ọgọ̀ tọ́ọ̀ bá ti wá gọ̀ wọ́n máa wá gbá ọ property rẹ̀ wọ́n máa ṣòfò ẹ̀rọ máa bá ọ àyàrá máa já ó ṣìnà ó sunkún ó tún wà lọ lè wọ́ná
ẹ̀yọ́ màá yá eléyìí lágbára púpọ̀ àfẹ́sọ́nà àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ra wọn al-khatib wal-makhtuba wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ra wọn ìyá arákùnrin ni wàá yarí pé ìgbà tóun dọ́dọ̀ àfa ní kọ̀sọ́nà ń bẹ̀ o ọmọ tí ń kírun ọmọ tí ń ṣẹ̀sìn ọmọ obìnrin tó dúró déédéé broda yóò máa wá sunkún sista ọmọ sunkún ní wọ́n máa wá béèrè ànító ẹ lè ṣe sùúrù ẹ máa ṣàdúrà nígbà mi ò lè jẹ́ pé lọ́dọ̀ arákùnrin ni ó ti ṣẹlẹ̀ àwọn ilé ìyàwó ti gbàgbé àwọn ọmọ yẹn fún bàbá arákùnrin àbí ìyá ẹ̀ ni ó jáde lọ́dọ̀ aláàjì kan àbí kọ́ lọ́dọ̀ àáfàá kan àbí máàmù kan pé òun lọ́ fẹ́ lọ́ọ́ lè wò ṣé ó kún àbí kò kún tó bá ti wá débẹ̀ wọ́n máa wá máa ṣe kí ni yọkàn máa ṣeré yọmọ fi yẹpẹ ṣeré yọ padà wá mú àmújáde pé wọn ò bára wọn mú pé àárọ̀ wọn da ọ̀sán wọn da díẹ̀ àmọ́ alẹ́ wọn burú o ẹ̀dá kò ta ní ọgbọ́ yẹn ṣẹ́rí ẹni tí ó lè gbọ́ gbọ́ àìlẹ́sìn lójó ṣe kí ni lójó lọ ìgbà tó sì sí lẹ́sìn yẹn definitely àìlẹ́sìn yóò kó bá àìmọye ọmọ mi tí ò ti rọ́kọ mi dàárọ̀ yìí àìmọye ọmọ mi tí ò ti rí ìyàwó dàárọ̀ yìí látara àkóbá táwọn bàbá wọn àtàwọn afá wọn àtàwọn babaláwo tí wọ́n ṣe kí ni tí wọ́n ṣe fún wọn. láàfin máa ń sọ fáwọn bàbá àtìyá yìí pé àwọn ọmọ yín ti di àlùsúnà yìí ní ẹlẹ́lẹ́ gba súnà kẹ́ ẹ má lose torí pé ọmọ tí ò padà lọ́kọ mọ́ yìí tó bá padà yá ìyá ìyá àti bàbá yìí náà padà máa sunkún náà ni àwọn náà wọ́n sì fà á kọ́dà lómi burú débi pé tó mú mi wá yóò tún ní òun lọ lè wò tó mú mi wá tó òun lọ lè wò títí tó fi rẹ́ nìkan tí ó parọ́ fún nínú àwọn nǹkan tí máa ń dá àwọn yẹn láàmú látara àwọn wákọ̀ọ̀kọ̀ òun náà ni a fẹ́ travel a fẹ́ lọ Amẹ́ríkà visa Amẹ́ríkà jáde visa London náà ṣe kíni Canada jáde ó di mẹ́ta visa mẹ́ta bó ṣe wà yẹn ó ní bùkátà sí kó pe Ọlọ́run ó ṣe istikhara àwọn tí ó bá wá lẹ́sìn ìbò làwọn lọ wọn lọ́dọ̀ àwọn afọ́jú pásítọ̀ àfa àwọn jálàbí àfẹ́ ẹlẹ́bọ òun ní wàá sọ fún wọn yìí pé Canada ní kọ́ lọ bóòlù ń ṣe mà wọ́n ń da ilé rú débi pé tí ó bá da fẹ́lòmíì wọ́n ní àìdá fún tí ò da fún ọ yìí ìyàwó rẹ̀ ló ṣe kíni ìyàwó rẹ̀ ló wà ń bẹ̀ bàbá kan nílùú Ìlọrin lọ́dọ̀ wa bàbá yẹn sọ̀rọ̀ yẹn fún wa níjọ́ kan tá à ń sọ̀rọ̀ bàbá yẹn ní àfa àwọn lọ́tẹ̀ yẹpẹ̀ débi pé lágbájá kò lè da fún ọ àfi tó bá bẹ̀ ìyàwó rẹ̀ òru lọ́bẹ̀ ó sì dọ̀bálẹ̀ ó wá di òru lòún jíyàwó lọ́ba dọ̀bálẹ̀ níwájú ẹ̀ ìyàwó wa ní baba alágbájá ẹ̀ ń tó gbé ni àbí ẹ̀ ń ṣe rànà ó lóun ò ṣe rànà o ọ̀nà tó tì náà ni kò ṣe kí ni kò sí o ṣe mọ̀ pé wọ́n ti kí okùn bọ́ lọ́rùn oko wàhálà ọ̀nà tó tì yẹn náà ni kò ṣe kí ni kọ́ bá mi sin torí Ọlọ́run wo gbàkúnlẹ̀ mi lọ́ba tó ń dọ̀bálẹ̀ ìyàwó sì ṣe pé ń tó gbé iṣẹ́ kankan ṣe yín ni ó ní kankan ò ṣe mí aago kan ló lù yìí èyí wọ́n náà ló sì jòkó lẹ̀ owó ọ̀yá wéré ẹ̀dá kò yẹ wo mẹ́sẹ̀ ṣe lé ẹni tá a wá wí ọdún kejì ọdún kẹta kò dáa fún náà kó tó wá kó nínú aburú yẹn kó lọ́n tó wá sànú ẹ̀ kó tó wá dáa fún ẹ̀dá kò gbogbo ọdún méjì tó lò pẹ̀lú ìyàwó rẹ̀ yẹn ṣe é mọ̀ pé wàhálà ńlá ni ìgbà wọn ni kò sílẹ̀kùn òṣìṣì wọn lọ́dọ̀ rẹ̀ kọ́kọ́rọ́ wà iṣẹ́ táwọn àti wọn wo iṣẹ́ tí wọ́n ṣe kí ni tí wọ́n ń dálẹ̀ lérí ilẹ̀ Ọlọ́run ọba ni ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa nínú àwọn kan tí máa ń mú yàn lọ lè wo iṣẹ́ oníkéyìn fẹ́ sòwò àwọn kan ní kéyìn máa ta simẹ́ntì àwọn kan ní kéyìn máa ta rin àwọn kan ní kéyìn máa ta yẹ̀pẹ̀ àwọn kan ní kéyìn máa ta èédú bá a ṣe kàálẹ̀ yẹn àwọn kan ní kéyìn máa ta mọ́tò ẹlẹ́mìí ó ta mọ́tò yọ padà ṣọ́ọ̀tì ni ẹlẹ́mìí ó sì máa ta yẹ̀pẹ̀ yóò ṣe kí ni yóò sì dolówó ẹlòmíì ọkọ lè pọ rẹpẹtẹ yọ padà di koríko ẹlòmíì sì máa tẹ dú yóò sì di mílíọ̀nìà ló sì jẹ́ pé kò síjọ́ tẹ́nìkan kan wá ó jí ilé ayé wa tá à ní dé bùkátà sí istikhara lérí àlámàrí ayé wa eléyìí náà ọwọ́ àná táwọn yẹn fi máa ń jáde síra wọn ipe afẹ́lọ́lẹ́wò èwo ni ká ṣe ń bẹ̀ bàbá ni wàá sọ fún wọn pé eléyìí ló dáa eléyìí ìtọ́sọ yẹn ọ̀rọ̀ afọ́jú ni nílẹ̀ Yorùbá wọn a máa sọ pé wọn pa alágbájá afẹ́wẹ̀ ẹni tọ́pa náà lẹ́ni tọ́ da fún masabila yẹ sára kí ló sọ lẹ́yìn rẹ̀
thumma amatahu fa akhbara ọlọ́run adúpẹ́ Islam bẹ́ẹ̀ nìkan bá ti kú ọlọ́run lọ́pàá nǹkan yìí àsìkò tọ́lọ́run kọ́ fún ló tó yẹ ọlọ́run ní òun lòun ní kí ibi tí ẹ gbà jáde lójú ara ìyá yín ọlọ́run lèmi ni mo ní kọ́ gbà yín èmi mo ṣe é nírọ̀rùn tó fi gbà yín kò yẹ kọ́ gbà yín súnmọ́ àmàtà òwe èmi náà ni tí mo dá yín yẹn ní tí wọ́n á pa yín fún àkàbàrà èmi ní tí wọ́n sọ yín dèrò sàárè bẹ́ẹ̀ nìkan bá kú ta lọ́pàá yóò bá gbà bẹ́ẹ̀ yóò bá wádìí ni ìpè àfẹ́ wádìí ta ló ṣe kí ni bàbá yẹn lè wá sọ pé ẹnìkan pupa nínú àwọn fámìlì yín ó lára díẹ̀ pé yọkàn júwe bákan táwọn tó wọn bá ti wá wọnú fámìlì wọn kí ni wọn máa wákàkí ẹni tó pupa tó tún lára ẹwùn tí wọn dálẹ̀ lélẹ̀ ayé ìjọba láti sọ pé ọlọ́run kọ́ bá wa pa iná kíni iná adẹ́bọ̀rẹ́ kọ́ bá wa gbé Sunnah Nábì ga kọ́ bá wa pa bídíà náà rẹ ẹ má sọ pé kọ́lọ́run bá rẹ bídíà sí tánilẹ̀ mọ́ tó bá ti rẹ̀ ńlẹ̀ yóò tó máa gbérí kọ́ pa òun náà rẹ̀ kọ́ wá gbé Sunnah Nábì ga iṣẹ́ wa tó bá ní animation àbá animation nílẹ̀ Yorùbá animation o ara ń ta fẹ́ parẹ́ òun náà ní ká máa wọṣẹ́ ká máa tẹ̀yẹ̀pẹ̀ tí ò ní sílé ìmáàmù kan tí wọ́n ti tẹ̀yẹ̀pẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá kò ní sí nílé àfáà kan tí wọ́n ti máa dáfá nílẹ̀ Yorùbá sọ́yìn tí ń tẹ̀yẹ̀pẹ̀ ń dáfá ni irinṣẹ́ tí kálukú ń lò lọ́yàtọ̀ọ̀tọ̀ gbogbo irinṣẹ́ tí wọ́n fi ń wo kọ̀kọ̀ irinṣẹ́ pé wọ́n ń dáfá ni nínú ìtumọ̀ ẹ̀sìn ó sì pọ̀ rẹpẹtẹ ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa abẹ́lẹ́ ọ̀hún kọ́lọ́mọ́sá ìgáìdì wa wọ́n ní kíní kan tí wọ́n máa ń ṣe wọ́n á ní ọmọ sọnù afẹ́ wa àdúrà lẹ́ẹ̀ máa ṣe la hawla wala quwwata illa billah ẹ fẹ́ lọ́dọ̀ ẹnìkan pé ẹ fẹ́ kí kọ́ba yín sọ bí tọ́mọ yẹn wà kò sẹ́ni tọ́mọ yọkàn dà yín láàmú yọkàn máa ní káàkiri arákùnrin kan wọ́n gbé ní Gawat lẹ́kọ̀ọ́ nígbà tí wọn ò rí mọ́ wọ́n wá ń wá káàkiri tó bá ti kú kọ́lọ́mù bá kẹ́ tí o bá sì ti kú ibẹ̀ bá wà kọ́lọ́mù bá sàlékún àláfíà rẹ̀ mọ́nájú Ahlus-Sunnah wal Jamā'ah ni torí kò ti dá wa lójú tó dáa máa kọ̀kọ̀ àgbà kan náà àwọn àgbà ṣéwù lẹ́kọ̀ọ́ ni wọ́n ń sọ fún àwọn fámìlì ẹ̀ pé Gawat wà níbì kan ààyè ló sì wà oye mo wá ní kí wọ́n sọ fún àfáàyè pé kọ́mọ̀ fún wa ní information àbọ̀ kọ́mọ̀ fún wa ní information kí ni àbọ̀ ìwọ́n tó o sì mọ̀ pọ̀ wà àbí o sì mọ̀ pé nǹkan kan ò ṣe é ó yẹ kó o lè sọ bí tí tọ́wà àwọn sọ bí tọ́wà ọwọ́ àfọ̀pọ̀ lọ wá ṣeré àwọn ìgbìyànjú ṣéwù ní àbáfọ́jú ọlọ́mọṣàbà tó wọn ṣe tọmọ bá ti sọnù dúkìá sọnù kí ló máa kà la hawla wala quwwata illa billah ọ padà rí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run tọ́lọ́mù bá rí pé rírì rẹ̀ orí ń bẹ̀ fún ọ. lẹ́yìn náà wọ́n máa ń katira ọdún nílẹ̀ Yorùbá ìgbìyànjú tí ó ṣẹlẹ̀ tá a bá ti sọdún léyà tán àwọn bàbá ti wá nígbà táwa sì gbẹ́ kékèké tá a bá lóko lọ lè sọdún nígbà táwọn bàbá yọ ọmọ àwa náà mọ̀ nígbà náà bàbá wa ní afákàmárùn àárọ̀ lálá kàtírà ọdún o torí mi ọmọ tí wọ́n kọ síbẹ̀ ìwọ́n sì kéwú àwọn náà sì ń bẹ ní ibùtẹ̀dá yìí ìdádíngbà wọn bàbá wa lo ìgò gíláàsì wọn lo gíláàsì sójú wọn mọ̀ wá kà tábà sọdún níjọ́ àsíbì ọdún yẹn òjò ọ̀pọ̀ òòrùn ọ̀ràn ẹ̀dákùtù ọlọ́ àwọn èèyàn wọn kú lọ́wọ́ wọ́ wọ́n wá di pé gbogbo ọdọọdún tá a máa ń kà náà kò sígbà tí àyíká yóò dá fún yẹn kò ní dá fún yẹn ẹ̀dákùtù gbogbo ọdọọdún tẹ́lẹ̀ ọdún òní aburú òní ṣẹlẹ̀ wọ́n kàn ń àwọn tíra burúkú yẹn síbẹ̀ wọ́n máa pè ní tíra ọdún bá a ti sọ̀rọ̀ lọ́wọ́ yìí àwọn kan tó ṣe kínní wọ́n tún kà lọ́wọ́ yìí àlàáfíà ọ̀kan bẹ́lẹ̀ gómìnà ti máa parọ́ pé àwọn aṣọ ìjọ ṣẹlẹ̀ ní 2018 àsọtẹ́lẹ̀ tẹ́ sọ fún wa lórí rédíò ẹ fi coronavirus sí ipe yóò ṣẹlẹ̀ ní 2019 irọ́ lásán ni ẹ mọ tí wọ́n sì máa ń fi sọ kínní yẹn ni pé sẹ́ẹ̀rì tí wọ́n bá sọ̀rọ̀ bí mẹ́wàá mẹ́rin tí mẹ́ta bá jọ ara wọn àwọn ènìyàn gbà pé alágbára kan ni wọ́n
yí pé agbára tí wọ́n fi máa kọ̀kọ̀ yẹn wọ́n ní agbára láti fi mọ́sòrò àwọn kú o ìtàn ti wá ní ká mú wá ni wọ́n máa ṣe kí ni wọ́n máa fún wọn èyí tó bá rí bẹ́ẹ̀ àwọn tọ̀wọ́n ni wọ́n bá wọn mọ́ yí pé ẹni lágbájá ó fún mi lówó kọ̀ gbọ́dọ̀ fún mi mọ́ àwọn kan gbé lórí burúkú bàbá yẹn ọkùnrin sọ̀sọ̀kúsọ ni náà bàbá bá tiẹ̀ lọ òní padà wá mọ́ àwọn tí wọ́n padà wá làwọn tó bá ṣe kò ń gẹ kádà tọ́lọ́run ti ṣe kí ni tọ́lọ́run ti kọ fún wọn tẹ́lẹ̀ ọ̀nà tí wọ́n gbà lọ gbájú ẹ̀ nìyẹn kọ́lọ́mọ́sà